till we move. Okay, we should be ready anytime from now. Let's sanitize. Wow, over 1,000 still waiting on Facebook. Unbelievable. Wow. Today not today. Oh. John Oladokun, thank you so much. Ajayi Peter, thank you so much. I've been humming South African national anthem. That's true. No, I love it. I love it. I love South African national anthem. It's so sweet. I think they use it all across Southern Africa. Oh, Grace World, how are you? Hey, Okwetui himself, how are you? Okay, let's see if Mr. Sunday Igboho is ready for us. Let's see. At Dele Momodu Ovation. At the Dele Momodu. Am I using what? Unlimited, sir. Good afternoon. What's the meaning? Am I using unlimited? I don't understand. It's 2 o'clock. I hope they are ready. The boss of bosses. Hey, my brother, how are you? Hello, how are you? Yeah, this is Dele Momodu. This is Dele Momodu. How are you? Good afternoon. Oṣé dáadáa lẹ́wà. Ẹ ṣé ẹ kú iṣẹ́ náà takun. Ẹ jọ̀ọ́ ẹ bá mi sọ pé mo ti ready o. Everybody is waiting. It's 2 o'clock. We're supposed to go live now. Ẹni mo ti ready. Ṣé Michael ti dọ́dọ̀ yín padà? Ó lóun ti fẹ́ níbẹ̀ ló sọ. Ẹ jọ̀ọ́ mo ti tẹ bá lọ sórí page mi sí Dele Momodu Ovation ẹ rí pé mo ti wà live mbẹ̀. Instagram, but you have to follow me so that so follow Dele Momodu Ovation, one word. Dele Momodu Ovation. Okay, ẹ ṣé, thank you. Bye. Okay, so they are trying to get the boss ready. Òòṣà fúnra ẹ̀, Sunday Igboho, òòṣà. Gbá wèrè, n ò gbá wèrè, ọmọ tí wèrè bá bí wèrè ni ó jọ àrẹ̀mọ dìgbòlugi. Gbá wèrè, mi ò gbá wèrè.
can't believe my people on Instagram, on Facebook, people are waiting. God bless you. It tells you how concerned Nigerians are about their country. We love our country. Wherever 2 or 3 Nigerians are gathered, they are talking about Nigeria. Even those who say they don't like Nigeria, people, everybody, is out of love that everybody keeps talking about our country, because we know we can do much better. We can do much better. The original Otumba Bimbo Ashiru. I guess you are watching. Thank you so much for joining us, sir. The original Otumba of Ijebu land. Tokumbo. Irolabi or Irolabi, or I don't know how to pronounce it. Thank you, Ikenna Njoku. Thanks so much. Thank you. We're waiting now. Father, you returned. Yes, I'm here. Hello, I'm live. Oh, okay. Yo. I was about to say something. Mr. Enitan Yole Momodu. Mr. Eniafela Momodu. Where is Mr. Enikorewa Fumi Momodu? He's eating, no wonder. What's happening to you guys? Nothing. Okay. Sorry, my sons just walked into the office. They didn't know I was live. Olúwa ẹ tóbi o, ẹ tóbi. I use more of Glow. I have all the networks in this house. There's no network I don't have. But you are watching from Dubai. Yes, I spoke to Dubai in my interview on BBC just now. I've never seen a cow on the street of Dubai. I've never seen a cow in Saudi Arabia. I've never. Okay, they're calling me now. Hello, my brother. Hello. The whole world is waiting. Olúwa ẹ tóbi o. We're using Sunday_Igboho1. So let me see.
Hello? Hello? Yes, oh. Yes, I'm waiting. No problem. What's your handle? Then I will need to follow yours. Bibo? Hello? Yes, please. Yeah, what's Adetunji Fabode? Okay, let me do that right away. I'll follow you now. Thank you. Thank you. So only Wole Pelu. Thank you. Okay. Hello? Yes. Okay. I'm live right now. I'm live right now. So I'll follow you now. Yes, I'm live. Okay, no problem. Okay, no problem. No problem. That's fine. Thank you. Okay, so join me in the next 2 minutes. Thank you. Hello, Father. Hello, son. I need to borrow your For? to take me to the bank. I need money to your account. They haven't opened your account still? Father, it has been 3 Wow. months. Today? I know. Anyway. Well, why haven't you opened this account? It's not available, sir. No, it's supposed to come to. Yes, he says I have to actually But which one are you going to now? Ikeja? Or where? Yes, sir. It is Malo. So maybe. I'm live. So we can go. Wonderful. I'm getting dressed. Yole! Okay, we are waiting. We're waiting now for sorry, we'll be ready in a few minutes. They are setting up. His house has been a beehive of activities all day. So he's a very, very busy man. Journalists are swarming all over the places. You know, journalists, once there is big news, there you shall find us. So everybody's there. Today, make you friend buying law. So le gbé mọ́tò tí ẹ lẹ. Watching from Istanbul. Wow. People are watching from everywhere. Sorry, my people. Hello. Yeah, I'm set. But yes, please. You need to follow Dele Momodu Ovation. It's very important. Okay, please. We're ready. We're waiting. So many people are waiting already. Thank you. Where is Mr. Koiki? I saw someone said call Koiki. Is he in Ibadan? Where is he? Oh, in London.
Oh. Wow. Wow, so many comments. Mr. Bankole Omishore, how are you? We are getting ready. Ọ̀gbẹ́ni Dípọ̀, ó máa tọ́jọ́ mẹ́ta o. Báwo ni nǹkan? We are waiting. My account is not private, or my account is maybe shadow banning. Inspector General of Police, you must have observed that Ondo State Governor Rotimi Akeredolu has been the most peaceful state in the country, which the last treats to peace. We are waiting. Hello? I'm still waiting. I can't see you. Michael. Yes, are you ready? Are you using your name on your account? Okay, no problem. Okay. Because I've already joined 2 other people earlier on. Okay. Sorry. Not everybody uses Instagram, so I have to join another account. Oh, I'm following his own account already. Okay, we should be ready. Yeah, Mr. Abimboye, if you can see me, please make a request to join me. Or let me see from here, Michael.
Òòṣà fúnra ẹ̀. Òòṣà. How are you? Ẹ káàsán. Ẹ káàsán. Ẹ kú gbogbo rògbòdìyàn yìí. Olúwa ó kó wa yọ ń bẹ̀. Kò sí nǹkan tó níbẹ̀rẹ̀ tí kì í lópin. So my viewers, I have live right now with me. I have Mr. Sunday Adeyemo, otherwise known as Sunday Igboho. I just want to show you on Facebook so you can see him. That is the man everybody is talking about. Is the toast everywhere in the world. Everywhere in the world. I hope you can see him. So that's Mr. Sunday Igboho. He will be talking to me. I will be asking him questions. We will speak a lot of Yoruba because this is a Yoruba affair, but I will try to be translating for you. So don't worry. It is well. So, Eyomi. Yes, sir. Lákọ̀ọ́kọ́ mo fẹ́ dúpẹ́ fún gbogbo ọ̀wọ̀ tó fi wọ̀ wá. Lágbára Ọlọ́run á fi ọ̀wọ̀ wọ èyí náà. Àwọn tó ń bọ̀ lẹ́yìn wọ́n á júbà ẹ̀yin náà lágbára Ọlọ́run. Ohun tó ṣẹlẹ̀ ní pé ẹ̀yin ti ṣe gudugudu méje, ẹ ti ṣe yàyà mẹ́fà. Inú gbogbo wa ló dẹ̀ dùn sí wípé ẹni ẹ fẹ́ kọ̀yà nítorí gbogbo wa ni, kì í ṣe nítorí tiyín. Ẹ lè jókòó sílé yín kẹ máa nàka sókè, kẹ máa ṣe nǹkan kan, ṣùgbọ́n Ọlọ́run ló fi sí yín lọ́kàn wípé mo fẹ́ gbèjà ará ìlú. Ọlọ́run á dẹ̀ fún yín ṣe. Ní àkọ́kọ́, ǹjẹ́ ẹ lè sọ díẹ̀ fún mi nípa ìtàn ìgbésí ayé yín? Mo jẹ́ ọmọ bíbí ìlú Ìgbòho, Orílẹ̀-èdè local government, lọ́yọ̀ state bí báyìí. So, ìgbà tán wọ́n bí mi nílùú Ìgbòho. Bàbá mi jẹ́ àgbẹ̀ àti oníṣègùn ìbílẹ̀. Màmá mi oníṣòwò ni wọ́n. So, bọ̀yá bàbá mi ló tọ́ mi dàgbà láti bí ọmọ bí oṣù mẹ́ta títí. So, mo lọ sílé ìwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ nílùú wa, community primary school, Mọ̀dékè Ìgbòho. Mo dẹ̀ try secondary school náà díẹ̀ kó tó di pé kò sówó mọ́ láti lè parí ìwé yẹn. So, láti bẹ̀ lọ, mo move láti bẹ̀ lọ sí ìlú Mọdákẹ́kẹ́ láti lọ bá dáàdì mi. Torí pé bẹ́ẹ̀ ni dáàdì mi ń gbé láti bí ọdún tó ti pẹ́. Ọ̀dọ̀ ya dáàdì mi lèmi ń gbé nílùú Ìgbòho pé mo ti dàgbà àti bàbá mi. So bàbá mi ti wà nílùú Mọdákẹ́kẹ́ yẹn látọdún tó ti pẹ́. So wọ́n á kúrò nílùú wa yẹn tàbí around 1985 kọ́ ni ẹ̀ lọ sọ́dọ̀ dáàdì mi. Mo lọ ń gbé pẹ̀lú wọn nílùú Mọdákẹ́kẹ́ nígbà tí ó sọ owó tí mo lè fi parí ìwé wọn. So ìgbà tí mo dé ìlú Mọdákẹ́kẹ́ yẹn dáàdì mi fi sí mi síbi ẹ̀kọ́ṣẹ́ mechanic machine. So mo kọ́ṣẹ́ machine yẹn mo ṣe freedom bẹ́ẹ̀ tàbí around 1990 mo ṣe freedom. Mo dá léṣẹ́ mechanic machine tèmi náà lẹ̀. Motorcycle machine yẹn mi náà rà ń ṣe wẹ́rẹ́wẹ́rẹ́ nílùú Mọdákẹ́kẹ́ ńgbà ni. Ó tó di pé ogun Mọdákẹ́kẹ́ àti fẹ́ bẹ̀rẹ̀ ní 1997. So ó sì rán ń lò pèsè ẹ̀bẹ̀ wẹ́rẹ́wẹ́rẹ́ ni láti bẹ̀ wọ́n á dé Ìbàdàn bíbá ẹ̀ padà sọ́yọ́ state nínú bàbá náà. Ó dàbáhùn, èmi náà gbé Mọdákẹ́kẹ́ rí ní Alágbàgbọ́n ni mo gbé dàgbà nílé àwọn Yèmádé nígbà tí bàbá mi wọ́n filẹ̀ bora bí aṣọ ní ọdún 1973. Àwa náà àlówó tá a lè fi gbé ibi tá à ń gbé, àlè san rẹ́ǹtì wa. Màmá mi wá níta lọ sí ọ̀dọ̀ àwọn aráalé wọn. Wọ́n ọ̀rẹ́ Ilé Ifẹ̀ là ń gbé ńgbà yẹn, àwa kúrò ní Ifẹ̀, àwa lọ sí Alágbàgbọ́n ní Mọdákẹ́kẹ́. Ibẹ̀ mo gbé dàgbà, ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Àkọ̀ráyè Mọdákẹ́kẹ́ àkọ̀ráyè. Bẹ́ẹ̀ni. Aráalé ni gbogbo wa, aráalé ni ìkan náà ni gbogbo wa. Mo rò pé bóyá omi Mọdákẹ́kẹ́ tá a mú yẹn, omi yẹn ló jẹ́ kí gbogbo wa lè pákí bí eléyìí.
lọ sí o lọ sí sà. Ok, oríṣiríṣi láti kà nípa yín, oríṣiríṣi láti kà nípa yín. Wọ́n ní ẹ ní agbára púpọ̀, agbára tí àwọn bàbá wa tán ti gbé wọ̀nyí, ẹ̀wù agbára. Ǹjẹ́ ẹ lè sọ fún wa ṣóòótọ́ ni irú àwọn agbára yẹn ṣì wà àbí ìhàlẹ̀ aya kọ̀pẹ ni? Ṣóòótọ́ ni agbára yẹn wà? Ẹ mọ̀ pé Yorùbá náà ní àṣà ó lè jogún agbára yẹn fáwọn kan lẹ Yorùbá bí báyìí. So bọ́ọ̀lù nìkan ló bá lágbára o, ṣùgbọ́n tó ló bá fún yẹn lágbára tí ò bá fi ọ̀dàlẹ̀ sí, tí ò fi èké sí, tí ò fi kàmú báyàwó yàwó sùn kàmú sí yàmàyàmá, tí ò mọ fi ẹ̀tàn kún, agbára yẹn sì máa wà pẹ̀lú ẹ̀. Ṣùgbọ́n tẹ́ bá ti tó ló bá fún yẹn lágbára, tọ́rọ́ lọ nìkan ló bá lágbára, tó bá fún yẹn lágbára tó wá jókòó títọ́ ẹ pé òun fi ṣiṣẹ́ ṣe, tó wá ń fi rọ́pù fi ń ṣe àwọn èèyàn láyé nìke lórí agbára báyẹn. Ọlọ́run tó ní gara gbàgbára, sọlọ́mọ gbàgbára lọ́wọ́. Tí wọ́n bá ní wọ́n ró èèyàn, tán bá ní wọ́n ró èèyàn dáadáa pé wọ́n ti ṣe é, ó jìnnà, ṣé wọ́n gbé yín sínú ìkòkò ni àbí báwọn náà ṣe ṣe? Ẹ sọ kankan fún mi ṣe pé mo dákẹ́ yìí náà gbé bẹ̀ díẹ̀. Bẹ́ẹ̀ni. Ẹ̀yin náà máa sọ̀tàn àwọn ẹ̀yà lépo nírò, àwọn ọ̀tí ọ̀gẹ̀dẹ̀, oríṣi àwọn alágbára tí ń bẹ Mọdákẹ́kẹ́ Yorùbá lẹ́yìn náà. Ẹni mọ̀ pé Yorùbá náà ní ká agbára lọ́wọ́. Yorùbá lèmi tiẹ̀ ṣe ní yunifásitì Ifẹ̀, Yorùbá lèmi kọ́ akọ́ gbogbo ẹ̀, oògùn abẹ́nú gọ̀ǹgọ̀ gbogbo ẹ̀ lákọ́ ń bẹ̀. Bí gbogbo ìtì ẹ̀sùn pé tí Mọdákẹ́kẹ́ yẹn jẹ́ ká mọ̀ pé Yorùbá ní nǹkan lọ́wọ́. Ní 1997 gbogbo yẹn ṣe lọ yẹn, ó jẹ́ ká mọ̀ pé Yorùbá lè try. So Yorùbá ní nǹkan lọ́wọ́. Ẹ ó kà jẹ́ pé àwọn onírọ́ ti pọ̀ náà fi ń jẹ́ ká wọn ò fi jẹ́ ká wa Yorùbá mọ̀ nǹkan tá a ní, àti pé àwa gan àkíkún àṣà wa lé mọ́, àṣà Yorùbá yẹn àkígbé láti mọ́. So ó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ máa wò pé àbí ó wà. Then Ọlọ́run wá ẹ̀sìn Christian àti Muslim tó wá sílé ayé, tó wá sílẹ̀ Yorùbá yẹn, ó jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ wọ́n bí ìgbà tó bá ti ní ògùn lọ́wọ́ á máa ṣìkà. Ó jẹ́ pé wọ́n fi ẹ̀sìn yẹn tírèènì wá pé àwọn tó bá ti ń ṣe dúdú tó ń jẹ́ aláṣà Yorùbá yẹn wọ́n máa ṣìkà. Ẹ má mọ̀ ṣe bẹ́ẹ̀ mọ́, ẹ yí padà, ẹ mọ̀ tẹ̀lé Jésù, ẹ jẹ́ ká tẹ̀lé Ànábì wa Muhammad, ẹ jẹ́ ká ṣe gbá. Ó jẹ́ káwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn wọ́n fi ẹ̀sìn yẹn gba àṣà yẹn púpọ̀ lọ́wọ́ wa. So àwọn òyìnbó tí wọ́n dẹ̀ gbé kíní wa, àwọn náà ń ṣe bẹ́ẹ̀ lọ́dọ̀ wọn, gbé ibi tẹ́ wà ẹ̀ sì àìpé ìbúlẹ̀ àwọn ni wọ́n fẹ́ sọdún àjẹ́, wọ́n fẹ́ sọdún kéré kan. So àwọn náà ń jẹ́ ká mọ̀ pé agbára wà. So wọ́n bá ṣe mọ́tò tán, wọ́n mí sí mọ́tò ni. Tó bá ṣe mọ́tò bí ó ń dún ẹ̀, tó bá mí sí tán, ó ṣe ṣe kẹ́yọ̀ kan mọ́ ẹ̀sẹ̀ ìjọba ẹ̀sẹ̀ yẹn kò ní ṣe mọ́ láyé. Òyìnbó kẹ́ mọ̀ pé nǹkan wà, tó dáwọn náà gbogbo ògùn tó ń ṣe ìwé náà fi ṣe. Ọlọ́dẹ dáwé àti ìgbòfin tó bá mọ lílo rẹ̀, Ọlọ́run lálágbára ọlọ́dẹ fún ẹ tó bá wù ú. So tó bá dẹ̀ fún yẹn tí yóò bá ti sílò yọ pẹ̀ lọ́wọ́ yẹn, tí yẹn bá sílò àgbàgbà rẹ̀ púpọ̀ rẹ̀, Ọlọ́mọ gbàgbára lọ́wọ́. Àmín, àmín. Now, ní ìlú Ìbàdàn, a gbọ́ nípa olóyè Adégòkè Adélabú Pẹ̀nkẹ́lẹ́mẹ́s. Níbẹ̀ láti gbọ́ bàbá Búsàrí Adélakùn. A gbọ́ bàbá Lámídì Adédìbú. Nísìnyí a tún ti ń gbọ́ Sunday Adéyẹmọ. Ṣé nǹkan kan wà pẹ̀lú àwọn adé tó ń gbé ní ìlú Ìbàdàn? Àbí báwo ló ṣe tẹ̀lẹ̀? Àwọn bàbá mi lẹ̀ ń dàpọ̀ yẹn, báwọn yẹn, àwọn bàbá kọ́lọ́n fọ̀rún kẹ́ wọn, tí àwọn gbọ́dọ̀ yájú sí wọn. Àti bàbá mi Adélabú ni o, àti bàbá mi Pẹ̀nkẹ́lẹ́ ni o, àti bàbá mi Adélakùn, àti bàbá mi Adédìbú ni o. Bàbá mi ni wọn. Ọlọ́run gbàgbára fún wọn. Wọ́n sì lò dáadáa. Tọ́lọ́ bá fún yàn lágbára tó bá ti lò dáadáa, àwọn èèyàn fẹ́ràn rẹ̀. So ẹni pé ń gba bàbá mi Adédìbú ń bẹ láyé, tẹ́ bá sunkún lọ lé bàbá, ìyàwó rẹ̀ ní jáde. Bẹ́ẹ̀ bá délé bàbá, ọ̀jẹ̀ ó mu, ọ̀jẹ̀ tààrọ̀, ọ̀jẹ̀ tọ̀sán. Tó bá jẹun lé bàbá nu, bàbá ò ní dùn, bàbá ò pé tẹ́bí bá ti kó nù sẹ́bùsẹ̀ ọ̀rọ̀ yòókù kájọ mo fi ṣe jomi tó rọrọ̀ lókù. So kọ́lọ̀ máa fọ̀rọ̀ ká ẹ̀kú wọn. Ṣùgbọ́n bàbá tẹ dákọ̀ wọn yìí àti bàbá wa Adélakùn náà, bàbá dáadáa làwọn náà láyé ìgbà tí wọn àti gbọ́rọ̀ ìtì wọn náà the same thing. So báwọn náà ṣe lògbèsè ayé wọn, wọ́n lò lọ́nà tó dáa. The same thing bàbá Pẹ̀nkẹ́lẹ́mẹ́s, wọ́n lò lọ́nà láti fi dó ti Yorùbá, dó táwọn ọmọ Ọ̀yọ́ state.
wọ́n lò tó dá orúkọ wọn dẹ̀ parẹ́ kọ́lọ́mọjọ kọ́ gbọ́ parẹ́. Àmín. Èmi àti yín a ní bàbá kan ṣùgbọ́n ẹ mọ̀ pé a jọ ní bàbá kan náà o. Kí ni ń bẹ láàrin ẹ̀yin àti bàbá mi Wọ̀lú Ládọjà? Mo rí pé bàbá dáadáa mo gbé bàbá mi ni kò sí gangan láàrin wa ju pé mo fẹ́ràn bàbá lóòótọ́. Ṣẹ́tọ́ra sí ìlú Ládọjà bàbá tí bàbá wa sọ fún ọ pé Sunday fanisa àmì lọ́la ẹ̀ ọ́ gbà kẹ́ báyìí èèyàn gbà. Tí ẹ bá jọ ládéhùn láàrin àti bàbá pé báyìí nìkan àdéhùn yẹn kò ní yẹ̀ ṣùgbọ́n tó bá fẹ́ fi kún àdéhùn yẹn bàbá lè gbé àmì àdéhùn tí mi àti ẹjọ́ sí rè mo jẹ́ kọ́ lọ báyìí ti bàbá nìyẹn èmi àti wọ́n dẹ̀ jọ lògbà pẹ́ wọ́n dúró tì mí ọlọ́run bá dúró ti bàbá yẹn kó jẹ́ mi wọ́n gùn. Nígbà tí lápútà pé mo gbé orúkọ Sunday Igboho láti mọ̀dá ẹ̀kẹ́ tán so àtìgbà tí mo ti ń tẹ̀lé wọn ní òṣèlú ní Ìbàdàn bí bàbá lẹ́yìn bàbá lam mo tẹ̀lé bàbá lam fún bí ọdún kan tí mo fi bá wọn ṣe kọ́lọ́n fọ̀rọ̀ kẹ́ bàbá yẹn so ń gbà táwọn ti kú tí wọ́n wá kò nípa òṣèlú tán ẹni tí mo tó bá sòṣèlú ni bàbá Rasheed Adéwọ̀lú Ládọjà ọ̀tàn lẹ́yìn àwọn méjèèjì yẹn àtúnfi bàbá mi lọ lálọ́sùn wọn náà aládéhùn ni wọ́n so nígbà dẹ̀ yìí o lẹ́yìn bàbá mi Lámádé sínú bàbá mi Ládọjà ló tó kù tí mo bá ṣe pọ̀ mi lẹ́yìn àwọn yẹn ìbẹ́ni kankan ṣe kankan mọ́. Àwọn olóṣèlú àsìkò yìí ẹgbẹ̀gbẹ́ o kó tó di wípé àwọn ẹni wípé àwọn gómìnà wa Ṣèyí Mákindé kí ni ìbáṣepọ̀ tó wà láàrin ẹ̀yin méjèèjì tẹ́lẹ̀ rí? Ìbáṣepọ̀ tó kún mẹ́rin wà láàrin wa tó jẹ́ pé ọdún máa ń rẹ́jù tó yẹ pé mo máa ń tẹ̀lé wọn káàkiri pé kọ́lọ́n bá mi ṣe wọ́n kan di gómìnà tàdẹ̀jọ́ ń bá nǹkan lọ ṣùgbọ́n ṣe mọ̀ pé gbogbo ìrìn àjò tèmi bàbá mi Ládọjà ni mo máa ń gbàṣẹ lọ́wọ́ ẹ̀kú tó ṣe ẹni tì ṣùgbọ́n bí tí bàbá mi Ládọjà bá ti fẹ́ fi sí mi fi gbogbo ara fi sí bẹ́ẹ̀ ṣùgbọ́n tí bàbá mi bá débi tí mo ń lọ rí o máa fi sí bẹ́ẹ̀ ta bàbá dẹ̀ ti dàgbà so bàbá ò fẹ́ lọ́lá òṣèlú mọ́ àfọmọ tó bá wọn tó bá fẹ́ tẹ̀lé wọn pàṣẹ pé ogun tó wù mí rèé so èmi àti gómìnà Ṣèyí Mákindé ti jọ wà ti pẹ́ kódà ilé mi tí wọ́n jóná yìí àwọn náà bá mi sílé yẹn ní 2013. Programu yìí wọ́n sọ pé bẹ́ẹ̀ ni transformer ti ń bẹ ní àdúgbò mi bílí tí wọ́n jó yìí 500 kV àwọn náà fún mi. Ìyẹn gómìnà Ṣèyí Mákindé. Bẹ́ẹ̀ ni tí ò ní já tẹ̀ àwọn náà fún mi ní transformer yẹn wọ́n dẹ̀ rí òpó náà tó ń ṣe wáyà tí wọ́n gbá tẹ́ǹkọ̀ bọ̀ lọ́wọ́ ẹnì kankan láti fi pọ́n mi lé ládùúgbò yẹn ládùúgbò mi tó ti lọ jó ibi tó ti lọ jólè yẹn bí tí mo gbé tẹ́lẹ̀ yẹn. So nígbà tó lọ́ọ́ dẹ̀ sí tí ẹ mọ̀ pé òṣèlú ó gbọgbọ́n tí wọ́n da gbogbo òṣèlú yẹn pọ̀ lọ́yọ̀ state pé wọ́n dàpọ̀ àti DC àti gbogbo everything bàbá Ládọjà ní everybody ẹ lọ dìbò fún sí ọ̀fàwọ̀ gómìnà Ṣèyí Mákindé sókè gbogbo àná tẹ̀lé wọn nígbà pé nǹkan tẹ́mi dẹ̀ sí fún fẹ́ tẹ́lẹ̀ náà ni pé èmi wà pẹ̀lú wọn tẹ́lẹ̀ láti ilẹ̀ náà jọ ń ṣe ni mo dẹ̀ wà pẹ̀lú wọn àṣìṣe débi pé ọjọ́ election yẹn gan àbúrò mi kan lọ́tọ́ ń pè ní Ifá àwọn sójà láǹdì ìbọn lórí báyìí ní tíjà yẹn pọ̀ kí táwọn sójà bẹ̀rẹ̀ sí ìbọn pé kọ́ mọ́ lè gbà kó tí ìbò ń jọ yẹn àdẹ̀ṣiṣẹ́ fún wọn dáadáa ọlọ́ọ̀dẹ ṣe wọ́n bọ́ bẹ́ẹ̀ so gbogbo nǹkan rẹ̀ ń lọ èmi ní àìdíà kan táyé pé bàbá mi Ládọjà ló di gọ́ọ̀nẹ̀nsì èyí ní sẹ̀sẹ̀ pé kí mo dúró pé bóyá kó pè mí pé mo bọ̀ kájọ mọ́ sí lẹ́yìn kí n kalẹ̀kùn kí n bó èyí ní kalẹ̀kùn máa wọ yàrá ti gbà bàbá mi kí lọ́sẹ̀lẹ̀ nǹkan lábò ṣùgbọ́n tí o bá ti jẹ́ bàbá yẹn èmi yẹn ṣe gìrì sí wọ́n tó bá wọn pé mo ṣe dáadáa pẹ̀lú ẹ̀ ṣe ohun tó bá yẹ fún mi ẹ ti understand Senator Rasheed Adéwọ̀lú Ládọjà ló mú mi dé inú PDP òun ló mú mi lọ́ngbà ẹ̀hún nìkan mọ̀dẹ̀ ń tẹ̀lé mi ì lè dálé rí nǹkan tí ọba ti lọ́wọ́ sí mi ṣe torí bàbá mi ni nígbà tí èmi wà pẹ̀lú wọn àìmọye àwọn èèyàn náà fi owó lọ̀ mí kí n kúrò lẹ́yìn wọn táwọn kan lè testify sí nǹkan tí mo sọ yìí ní owó tó dáa tí ó pé pépà gbẹ̀ngbà náà mo ní rárá o mo bá tí bàbá mi ń fún mi yẹn ti tó mi ní táìmù during impeachment wọn yẹn oríṣiríṣi ìgbésẹ̀lẹ̀ ńgbà yẹn táwọn yẹn ń fà mí kí mo nírọ̀ gbogbo yẹn kúrò lọ́dọ̀ èmi sì dúró torí bí tèmi máa ń lọ èmi ń lọ bí kí n dalẹ̀ so bí mo sì bá bàbá jayé nìyẹn títí nígbà tí wọn ò dẹ̀ ti wọlé mọ́nú òṣèlú tó yẹ pé gọ́vnà Akálà ló padà bọ́ síbẹ̀ bàbá mi Àlàó Akálà ló bọ́ bẹ́ẹ̀ mi tẹ̀ láwọn mo ra dúró padà sọ́dọ̀ bàbá mi Ládọjà jẹ́jẹ́ mi ń bẹ̀ náà so nígbà táwọn ọ̀dẹ̀ ti wọlé mọ́
lọ́yọ̀ọ́ tí ọlọ́bọ̀rún kẹ́ alága PDP wa lọ́sùn bàbá mi Dẹ́mọ́lá Rasaki nírọ̀sẹ̀ pàjọ wa mọ̀dá ike ni èmi kẹ́ ṣe ní lọ sọ́ọ̀sùn mọ̀kàn rí wọn ni bàbá wa tún fa sòkòtò mi sọ̀rọ̀ pé kí wọ́n mọ̀ bá wọn tẹ ayé ní Ọ̀ṣun bí wọ́n á ní mo gbọ́dọ̀ gbàṣẹ lọ́dọ̀ bàbá mi lára yọ sí PDP ní àjọṣe PDP lọ yí bàbá rẹ̀ lára ìjà sẹ́yìn mo ti fi jọyìn àwọn tí mo bá wọn jẹun wẹ́rẹ́wẹ́rẹ́ tá a jọ ń sayé nìyẹn so but ìgbà tí Ọlọ́run dẹ̀ sọ yí pé bí ẹ̀gbọ́n ọba débi òun kì í yọ táàtẹ̀ gbogbo bí kẹ́hìn ti ń lọ tàbí pé àti ń jẹ Yorùbá yìí ti ń pọ̀ jù náà ẹ̀gẹ́ ń ráìdì wá àdìlá àṣìmọ́ àṣòṣèlú mọ́ ẹ̀jẹ̀ àmọ́ bá ti á lọ gbàdé bá darí pé èyí olóṣèlú tá à ń tẹ̀lé àti ń jẹ àwọn bọ́dà wa wọn àti wa àtàkùrò wa lórí ọ̀rọ̀ Fúlàní ẹ̀sìn méjì ti pọ̀ jù tí ò dẹ̀ sí security tó péye lórí wọn ẹ̀fọn aláàbò tó péye lórí wọn ẹ jẹ́ ká ṣe security fúnra wa gbà náà lọ́wọ́ àdógún ló dọdẹ ní gbogbo ẹ̀ wá di gìrìgìrì báyìí ló tẹ̀ wá fẹ́ sùn wá báyìí o ṣùgbọ́n kẹta fẹ́ sí tá a bá ti débi tá a ń lọ àwọn oníjọ́ rẹ̀ wá àwọn tí ń kàn ṣe wọ́n ṣe lásán ni. ẹ̀ka tó débẹ̀ yẹn wọ́n ròyìn owó tó wà lọ́wọ́ yín jaburata wọ́n ní bílíọ̀nù ló wà ní ọwọ́ èèyàn mi ṣé òótọ́ ni àbí irọ́ ni. èmi ò rí tálákà níbí tálákà ọmọ tálákà. àwọn ilé tí mò ń rí yẹn látọ̀ọ̀kan látòkèèrè àwọn ilé yẹn lè kó o. ẹ sà ṣe mọ̀ pé gbogbo àti mò ń wọ́sùn yẹn mo ní company èmi ni mo ní Addison International Concept Limited láti bí 15 years ago. iṣẹ́ kí ni àwọn yẹn ń ṣe sà. mo máa ń ta àwọn mọ́tò ń bẹ̀ mo máa ń lọ ra mọ́tò tẹ́lẹ̀ ní Kútọ́nù gbà tó yá mo náà rà ní Germany America London káàkiri ọlọ́ọ̀lù travel káàkiri Canada lọ kọ́ mọ́tò wálé tírélà. ṣé pé kì í ṣe bí òṣèlú ni owó yẹn ti kọ́kọ́ wá. èmi ti sọ fún wọn pé olóṣèlú tó bá lè sọ pé mo di Dubai mo kàn fún Sunday Igboho ní 5 million bam tí ó bá fẹ́ ya wèrè tí ó bá sọ̀rọ̀ síta yóò padà ya wèrè kẹ́yìn ni o kọ́ bọ́ọ̀tà kọ́ yìí kó ṣe fídíò ó dẹ̀ fọmọ ẹ̀ búra. ṣé pé ẹ gba owó lọ́wọ́ àwọn olóṣèlú wọ́n ní pé ẹ gba owó jaburata lọ́wọ́ olóyè Bọ́lá Tinubu mo kà á. ẹbí bàbá mi Tinubu sì ń bẹ láyé pàdé wọn kú wọn ń bẹ láyé ẹ̀yìn tàbí wọn tí wọn lè gbọ́ jaburata fún gbogbo ẹ̀ káwọn náà dẹ̀ fèsì àwọn ìsà àwọn àbí wọn sà ń bẹ láyé kò dìjà. but ṣé èèyàn àti wọn ti jọ jókòó papọ̀ rí. mo rí wọn rí ní táìmù tí a fẹ́ dìbò ìbò mímí kò ní Ondo èmi sọpọ́tì opponent wọn gbà yẹn wọ́n wá pé bàbá mi Senator Rasheed Adéwọ̀lú Ládọjà àwọn méjèèjì kọ́lọ̀ jẹ́ mi wọ́n kún wọn bẹ́ẹ̀ láì tẹ̀lé sí interview lọ́dọ̀ wọn bàbá rẹ̀ pè mí pé Sunday mo ní sà bọ́lá ló ń fẹ́ rí ẹ̀ mo lókè sà ohun tó bá dẹ̀ ló ń fẹ́ ni kò ṣe tiwọ́ mo ní yẹ sà òun náà ní òun ní kọ́kọ́rọ́ mi wà lọ́yẹ̀ báyìí so bàbá rẹ̀ pè mí mo jẹ́ wọn mo lọ bá wọn wọ́n wá nọ́mbà mi wọ́n ọ̀gá fún wọn nọ́mbà mi wọ́n rẹ̀ pè mí fúnra ara wọn 002 ilẹ̀ náà ti nọ́mbà yẹn mo bọ̀ mo mọ̀ pé 002 nọ́mbà yẹn wọ́n ní Sunday mo ní sà sọmọ tó sọ̀rọ̀ mo ní mi mọ́ mo dárúkọ àwọn ní akẹgbẹ́ sà kẹmẹ́ lágbó sà ẹ̀gbọ́n mo ní bẹ́ẹ̀ ni sà wọ́n náà ti sọ fún mi wọ́n dẹ̀ ní kí wọ́n bá àwọn ní Bodlon wọ́n dẹ̀ lọ bá wọn wọ́n dẹ̀ sọ fún mi pé election táwọn fẹ́ ṣe ń bẹ̀ yẹn sẹ́gbọ̀n ti ṣàlàyé fún mi mo ní bẹ́ẹ̀ ni sí mo mọ̀ ya tí PDP fi jẹ́ bàbá mi tí mo ń tẹ̀lé mo ní bẹ́ẹ̀ ni lórí impeachment tí wọn kankan ọyọ tí jọ yí mi àtàwọn bẹ́ẹ̀ fún wọn sì fi àjẹ wá ń PDP sì fi àjẹ wá ń gbà yẹn ọ bẹ́tà kí n mọ̀ support àwọn PDP yẹn kí n fún bẹ́ẹ̀ kí n jẹ́ kí wọ́n gba ẹ̀san ìyà tí wọ́n jẹ mo lókè sá mo tẹ́ balẹ̀ fẹ́ ni sá mo dẹ̀ kúrò mbẹ́ nítorí lọ́hùn wọ́n fún mi ní 2 million naira pé kí n fi ráyà epo sí mọ́tò mi tẹ́ẹ̀dẹ̀lẹ̀ interview wọn kàn dẹ̀ búra pẹ̀lú orúkọ lọ́hùn wọ́n fún mi ní 2 million naira mo dẹ̀ gbà mọ́lẹ́ ẹ̀sẹ̀ sá. olóyè Bọ́lá Tinubu. bẹ́ẹ̀ ni mo dẹ̀ ní ẹ̀sẹ̀ sá wọ́n ní sòkè mọ́ sọ́pọ́tì àwọn tí ó ń ṣe ọ̀tá bàbá tó ìpínlẹ̀ tó lò tó mo fẹ́ràn Senator Rasheed Adéwọ̀lú Ládọjà ṣé ó yẹ kí mọ́rúyà àti PDP fi jẹ́ wọn mo ní bẹ́ẹ̀ ni sà kí mọ́ bá wọn dá sí mo dẹ̀ sí wọn lẹ̀ torí pé àwa ti kó ònú PDP ń gbà yẹn àti lọ sí Accord Party
bàbá mi ti lo accord party ńgbà yẹn mi lè rẹ pé kí ni àdúgbò wọn tó kí PDP máa bá ti wọn lọ wọn kò ti fi àjẹ wọn ti gbé ẹgbẹ́ lọ àní Ìbàdàn tẹ́lẹ̀ náà nígbà kó mbẹ gbèsè lọ bẹ mọ ń tèmi nìyẹn ọ̀rọ̀ àdó mi sílẹ̀ sẹfìlì kò jù bẹ́ẹ̀ lọ. mo rí àwọn tó lè pè mí síbẹ̀ ńgbà yẹn pé àwọn tó pè mí ńgbà yẹn pé PDP pé wọ́n fi mọ ní mi ṣe òṣèlú PDP kankan mọ́ símílẹ̀ so bẹ́ẹ̀ mi ṣe kúrò mbẹ́ yẹn ńgbà yẹn. mo rí wípé accord party àwọn náà ta bíọ́bíọ́ ní àdúgbò Ọ̀yọ́ ní ìgbà kan ṣé pé èèyàn ní bẹ nídìí òròdòrò ké ni àbí báwo ló ṣe accord kí ló ṣẹlẹ̀ báwo náà ṣe rí ṣe. ẹ ṣe mọ̀ pé bàbá mi ní orúkọ tó dáa Central Asílàdó ó kọ rẹ̀ dáa ní Ọ̀yọ́ state ó kọ ẹ̀ tajà tó bá mú ẹgbẹ́ kan lọ́wọ́ ẹ̀ gbogbo èèyàn tẹ̀lé torí kó lóòótọ́ ó dẹ̀ ṣe dáadáa nígbà tó wà ń bẹ̀ níwọ̀n bá àgbà tó rí lò torí ó jẹ́ kó lo ìjọba yẹn dáadáa nígbà yẹn so ó jẹ́ káwọn yẹn fẹ́ràn ẹ̀ ẹ̀ tó understand tí bàbá bá níbi tó ń lọ rí àwọn yẹn tẹ̀lé òun ló jẹ́ kẹ́gbẹ́ àkọ́dù yẹn kó rọ́lẹ̀ dáadáa nígbà yẹn ìfẹ́ tí wọ́n ní sí bàbá àwọn yẹn wọ́n transfer rẹ̀ sí orí ẹgbẹ́ yẹn láti tẹ̀lé bàbá bó ṣe rí nìyẹn. díẹ̀ gan ló kù wọ́n bá jẹ gómìnà níbẹ̀ yẹn díẹ̀ ló kù. wọ́n ṣòjóró fún wa ńgbà gan ni bàbá wọlé olúwa mi wọlé wọ́n ṣòjóró fún wa ni nígbà yẹn wọ́n lágbára fún wa. so iṣẹ́ wo lẹ wá ṣe ní Èkìtì wọ́n ní olóyè Tinubu ńgbà tó tún di ọ̀rọ̀ Èkìtì ẹ̀yìn náà tún ni wọ́n pè so kí ló ṣẹlẹ̀ nígbà náà. ẹni pé ẹni tó sọ̀rọ̀ yẹn òun ká ti tàbọn lórí ẹ̀ gbẹ̀mù kó kú ló kù wá ẹ̀ nítorí mo tó pé yẹn rẹ̀ ń bọ̀ ni pé ó ní mo sọ pé bàbá Adédìbú ló pèsè fún mi lẹ́kìtì láti wá ṣe fún PDP ní 2009 pé kó ti yẹn rẹ̀ ń bọ̀ bàbá ti kú ní 2008 nígbà tí mo kó purọ́ nìyẹn ọkùnrin kan dá sùn. wọ́n lè gbàgbé date ìyẹn ò sọ pé ẹ pàdé olóyè Tinubu. bàbá Adédìbú àjọ sẹ́ka bàbá èmi àti bàbá ọjà àsúnmọ́ra rí. But ṣé ẹ pàdé wọ́n ní ẹ pàdé wọn ní Àkúrẹ́ nǹkan tèmi ká nìyẹn. ẹni kí ẹni yẹn wọ́n ní èmi àtàwọn jọ ṣe mítì ní Ìbàdàn lóòótẹ́ ẹ wá ní kí wọ́n ẹ wá ṣe fídíò wọn pé Àgúndù àbíkí náà làwọn jẹ ẹ wá ní kí wọ́n búra Òjúdú ẹni pé kí wọ́n búra pẹ̀lú ọmọ bàbá Fẹ́mi Òjúdú ẹni kí wọ́n búra lórúkọ Ọlọ́run tó ní wọ́n pé èmi àti wọ́n jọ ṣe mítì kankan bì kan tó bá ti búra mo yọ̀ǹda wọn fọlọ́ mi ní sọ́jú bẹ́ẹ̀ lọ. àti pé wọn gbé yín lọ sọ́dọ̀ olóyè Tinubu láyé Àkúrẹ́. bàbá ń purọ́ ni bàbá Òjúdú yóò purọ́ wọ́n ń parọ́ ni èmi ọmọ wọn rí bọ́ ìwà ẹ̀ wọ́n fọlọ́ múra mi mẹ́rin yẹn rí èmi ò mẹ́rin yẹn ẹ wọ́n yẹ pé rọ́jò kò tọ́ka ó ti wọ́n pé ọlọ́mọ ti ń lo ògùn ọmọ yìí fún Yorùbá lọ́dọ̀ àwọn ẹ̀sìpà yìí bàbá rẹ̀ ti relevant àwọn ẹ̀rẹ́ wò pé káwọn ẹ̀ táàpù nù kí ní ti ń ṣẹlẹ̀ káwọn ẹ̀ tó fi múra padà àwọn kẹ̀ ju bọ́ǹbù lẹ́yìn tí wọ́n ní ìgbà tí mò ń ka sórí wọn ti mọ̀ rí pé wọ́n ti ju bọ́ǹbù yẹn lẹ́lẹ̀ láàrin táyì bàbá fẹ́ pé òrì tí wọ́n ní bàbá fẹ́ pé òrà mọ́tò kan fẹ́ẹ́ nìkan kí wọ́n ti ka àwọn sórí wọn àṣẹ bàbá Òjúdú gidi bàbá níbi odù gẹ́gẹ́ bí ọkọ̀ ọ̀rọ̀ wọn ti mọ̀ pé Òjúdú yẹn ló kọ́ wọn ojúlówó ló. ọ̀rẹ́ mi gidi ni wọ́n àjọ ṣiṣẹ́ fún MKO. ẹ gbọ́dọ̀ sá fún odù wọn ẹ gbọ́dọ̀ sá fún odù wọn yẹn. èmi ò sá fáwọn ọ̀rẹ́ mi. ẹ torí pé ojú wọn dúdú ẹ mọ̀ pé olójú dúdú ni wọ́n tí ò bá ya olójú dúdú tí ò ya ìka ẹ̀dá ọ̀tá Yorùbá wọ́n ń pa àwọn fámìlì rẹ̀ lẹ́kìtì lápapẹ̀ ìkúnbẹ̀ yẹn ìgbésẹ̀ kí ló gbé lórí ẹ̀ ẹ ti mọ̀ pé ojú dúdú gidi nìyẹn ẹ ti mọ̀ pé wọn àtàwọn Fúlàní ẹ̀sìn wọ́n jọ ń ṣe tí bàbá ti bàbá orí kankan jẹ wọ́n jọ ń ṣàgbọ́dẹ̀gbà lórí àwọn fámìlì rẹ̀ lẹ́kìtì bí ọ̀wá jẹ́ bẹ́ẹ̀ wọ́n tó pẹ́rẹ́ ní sẹ́nitọ̀ ń bẹ̀ yẹn tó ń pa gbọ́ àwọn fámìlì táwọn Fúlàní ẹ̀sìn ń pa àwọn fámìlì yẹn tí wọ́n rí ìgbésẹ̀ yẹn ká gbé nígbà tí gómìnà bá ṣe wà ń bẹ̀ yẹn tí wọ́n ń pa àwọn fámìlì yẹn fún ẹ̀ lọ́gbẹ́ wúwọ̀ tó wọnú ogbó ti Fúlàní ẹ̀sìn pé kó lórí ẹ̀ bá wọ ohun ẹ̀ mọ́ pa àwọn fámìlì wọn níbo lójúdú wà tí ò lè bọ́ta kó rẹ̀ lídìí àwọn yẹn sún bẹ̀ bí táwọn àpò ojúdú nìyẹn pé ojú ẹ̀ dúdú onírọ́ ni irọ́ wà lẹ́nu ẹ̀ ẹ lè pè wọ́n ní bàbá torí pé wọn ò lè bírù mi lọ́mọ ìrìn ti dàgbà díẹ̀ wọn gbọ́dọ̀ bírù mi lọ́mọ ọ̀dá náà la lè pè wọ́n torí mi mọ̀ ìtàbí kémi àti ọjọ́ jẹ́ pẹ́ gan wọn gbọ́dọ̀ tí torí lẹ́fún mo ṣe wọ́n fẹ́sìn wọn yẹn wọn gbọ́dọ̀ tó mọ́ 50 years lọ. àwọn jù bẹ́ẹ̀ lọ.
ẹ̀tọ́ bá jù bẹ́ẹ̀ lọ bẹ́ẹ̀ 60 tó bá rẹ̀ jù bẹ́ẹ̀ lọ náà kò sáà tiẹ̀ mọ́ bímọ lọ́mọ ọdún mẹ́wàá. wọ́n á dín díẹ̀ ní 60 ọdún wọ́n á dín díẹ̀ ní 60 ọdún. wọ́n á dàgbà ọpọlọ wọn ò kò sá prápra tọpọlọ wọn bá pé dáadáa wọ́n mọ̀ pé ìjà tí ń bẹ́lẹ̀ ìjà Yorùbá ni kì í ṣe ìjà tí ẹ gbọ́dọ̀ mọ discourage ẹni tọ́lọ̀ ń bá fún ní ọgbọ́n tí ń bá ń dá láti ṣe Fúlàní herdsmen lórí ọ̀rọ̀ Yorùbá ọpọlọ wọn yòrò gan wọn ní làákàyè kankan. à ń gbọ́ làákàyè wọn làákàyè ìmẹ̀ lórí wọn làákàyè káfí òṣèlú ọpọlọ òṣèlú káfí dáńkárú kásì ìbìtì nímẹ̀ lórí wọn. à ń gbọ́ awuyewuye láàrin ẹ̀yin àti ọ̀rẹ́ mi àtàtà Ààrẹ Ọ̀nà Kakanfò kí ni ń ṣẹlẹ̀ láàrin yín. nǹkan kan ò ṣẹlẹ̀ rárá gbogbo ìgbésẹ̀ tá à ń gbé yìí bàbá ń bẹ ń bẹ ààrẹ wa mọ̀ sí dáadáa táwọn náà dẹ̀ dùn ẹgbẹ́ òun táwọn náà filẹ̀ nígbà tí méjì àlà ń janu ẹ̀rí pé ààrẹ dá lóhùn pé ọ̀ọ́kan bàbá ńlá bàbá àbùkù àní káwọn ọmọ wa yẹn kọ́mọ lé àwọn fámìlì ẹ̀ tí ń pa àwọn fámìlì wa lọ́wọ́ ni tẹ́ bá táwọn pẹ́ bẹ́ẹ̀rù kọ́ba ẹ̀yẹ táwọn pẹ́ wò so ààrẹ dúró so kò sí wàhálà kankan láàrin mi àti wọn. kí ló ń ṣẹlẹ̀ ní Ìbàràpá àti Òkè Ògùn gangan kí gangan ló ń ṣẹlẹ̀ báwo ni kàrà ṣe dẹnu akáyín tó degun. ẹ ṣe sà ọ̀rọ̀ Ìbàràpá yẹn ó ti ń ṣẹlẹ̀ láti bí ọdún kan sẹ́yìn oríṣi àwọn ènìyàn Fúlàní herdsmen yẹn ti pa ń bẹ̀ yẹn ibẹ̀ ni wọ́n ti pa bàbá Fatai Okolóyún tí wọ́n dẹ̀ promise ìjọba láwọn mú ẹ̀ tó pa wọ́n jáde àwọn Fúlàní tó ń pa wọ́n jáde láti gbà yẹn ti fẹ́ lọ bí ọdún kan sùn àgbọ̀n kankan ọlọ́gbọ̀rọ̀ kẹ́ bàbá yẹn ẹ wo èèyàn tó ń ṣiṣẹ́ nílé iṣẹ́ máa yẹn ti ń sanwó fún ọmọ Yorùbá wọ́n stop bẹ́ẹ̀ wọ́n pa gbòdìlé ẹ̀lẹ́kùn láwọn Fúlàní herdsmen yìí Dr. Aborode ó kàwé ó gba PhD ó wá lọ sí ìlú òyìnbó òkè òkun ó lọ ṣiṣẹ́ ó wá kówó dé ó wá dá iléeṣẹ́ lẹ̀ fún rẹ̀ iléeṣẹ́ fámà ó gbé àgbàdo lọ tó pọ̀ soya beans ẹ̀gẹ́ iṣu lóríṣiríṣi so àwọn Fúlàní wá jẹ oko ẹ̀ àwọn ọmọ wa lọ sọ fún pé ọ̀gá tọrọ gba àwọn yẹn síbẹ̀ more than 200 people pé ọ̀gá àwọn Fúlàní jẹ àgbàdo wá mẹ́jọ lọ́dọ̀ Sẹ́ríkì Fúlàní gẹ́gẹ́ bí olórí wọn ọlọ́fẹjọ́ sùn máa bó ṣe fẹjọ́ sùn tó fẹ́ mọ́ lọ wọ́n dẹ̀ lè mú àwọn Fúlàní yẹn dẹ̀ mú wọ́n dẹ̀ dé lókun wọ́n dẹ̀ bẹ̀ pa lórí ilẹ̀ bàbá ẹ̀ obìnrin kan alájà ọmọ mẹ́kọ ni wọ́n dá ilé epo lẹ̀ sí Ìbàràpá yẹn tó pọ̀ àwọn Fúlàní ajínigbé ìwà sílé epo ìyá yẹn wọ́n fẹ́ gbé ìyá yẹn wá pariwo ẹgbàmí Fúlàní fẹ́ gbé mi wọ́n dẹ̀ dì mọ́ lẹ́nu wọ́n dẹ̀ bẹ́ àyẹn náà wọ́n dẹ̀ pa wọ́n lẹ́yìn pa àìmọye yẹn bẹ́ẹ̀ ni wọ́n ti padà nù bẹ̀ yẹn tí ò tiẹ̀ níye tọ́lọ̀ tó ní mímọ̀ bẹ́ẹ̀ àwọn tó kidnap òwe tó ń jí gbé tó bá ti jí ọgbẹ́ tó bá gbowó tó kéré lọ́wọ́ ẹ̀ kó náà máa gba bíi 7 million lọ́wọ́ ẹ̀ tó bá gbowó tó kéré wọ́n wá ṣe kínní títí níbi pé lẹ́yìn tó mẹ́ta àwọn tó wà lọ gbé ọmọ ọba gàgàgàgà tó bí kábíyèsí wa kó fún Sẹ́ríkì Fúlàní again Sẹ́ríkì lọ́tún lọ gbé ọmọ bàbá wa wọn ní wọ́n gba ransom tí wọ́n lọ gbé yẹn wá ìjọba ò lè rí nǹkan kan sí rárá ó wá ń lọ bẹ́ẹ̀ débi pé àwọn ọba gbogbo bẹ̀yẹn wá pé meeting wọ́n pe alága Ẹ̀jábẹ́dé former chairman wọn bẹ̀ former chairman local government kan bẹ̀ tó mọ̀ kó súnmọ́ mi pé ó wá bá lọ bá Sunday ọmọ Ọ̀yọ́ sì jọ ni wá àdèmọ̀ pé Sunday yìí náà máa ń gbìjà yẹn lọ́wọ́ wọ́n yẹn jẹ àbọ̀lọ́n bá máa ná lọ́wọ́ káwọn ẹ̀ support ẹ̀ ká kọ́ gbà lọ́wọ́ àwọn Fúlàní ìgbà tíjọba ọba dá sí pípa yìí ti pọ̀ jù àwọn iṣẹ́ àgbẹ̀ làwọn ṣe ń bí àwọn olè lóko mọ́ ṣe náà ń bá àwọn ìyá sùn ní wọ́n bá ti ń tó kó bọ̀ wọ́n mọ béèrè àbó tiẹ̀ dà ìwọ kò ní àbó ní wọ́n ya ìdí rẹ̀ wọ́n ń bá àwọn ìyá arúgbó sùn bá àwọn ọmọdé sùn ọmọ ọdún mẹ́jọ oríṣiríṣi àwọn èèyàn olè lóko mọ́ nílùú wa tẹ́ ń wò yẹn tó bá di àsìkò òru báyìí a máa ń sùn ta ni tàbá sùn lálẹ́ aago mẹ́jọ lẹ́lòmíràn tó jí láàárọ̀ tí wọ́n mọ̀ sọ pé káyé nínà tó bá fẹ́ hospital tàbí tó ń dókó kò sẹ́ni tí ń jí wa gbé mbẹ̀ tàbá ń bọ̀ látò kalẹ̀ mọ́ bọ̀ láago méjìlá ẹnìkan jí wa gbé kò sẹ́ni tí ń jí wa Fúlàní ìjẹkọ̀ ẹ̀dá wa láàmú
so àfẹnibẹ́ mẹ́ta tí wàhálà yẹn wá pọ̀ gan mo dẹ̀ gbéra mo lọ síbẹ̀ fúnra ara mi ni mo ṣe gbogbo nǹkan yẹn mi gba tẹ́kọ̀ọ́ bọ̀ lọ́wọ́ ẹnì kankan mo dẹ̀ lọ síbẹ̀ láti lọ ṣèwádìí àti mo débẹ̀ mo ń dáfí gbogbo àwọn bàbá wa yìí àwọn bàbá wa wọ́n dẹ̀ sọ fún mi pé bó ṣe rí nìyẹn kí bàbá kí lẹ fẹ́ wọ́n lóhun táwọn fẹ́ ni pé kí n ran àwọn lọ́wọ́ láti lé gbogbo àwọn Fúlàní ajínigbé yìí ìlà mi ti ń bẹ lójú mi ń bẹ lójú bàbá tó bí Dr. Aborode fámìlì mi ni wọ́n èmi ò dẹ̀ níbi tí mo lè lọ mo kọlà ọmọ Yorùbá ni mí ṣé wàá pa wá tẹ lórí ibi ilẹ̀ bàbá wa ní kí ló dé kí la ṣe fún yín gan kí ló dé gan so dẹ fẹ́ ni àwọn ọmọ olùdẹ̀ jọ ìmì gbogbo àjọ kálukó àbẹ̀rẹ̀ sí wá àwọn Fúlàní yẹn káàkiri alẹ́ wọn inú àwọn aráàlú dùn wọn wá ní kí ogun tó lè ṣẹ́ lórí ọ̀rọ̀ Fúlàní Sẹ́ríkì Fúlàní Sálíù yìí òun ni agbódegbà táwọn ọmọ lọ ń gbé owó fún so dájúdájú ó dá gba àwọn Fúlàní tí ń pa àwọn tí ń jí àwọn pé tí ń pa àwọn mọ̀ kí ni ìrànlọ́wọ́ tí mo fẹ́ ṣe táwọn bá súnmọ́ Fúlàní Sálíù kalọ́ wọ́n nu ẹ̀ ogun ò lè ṣẹ́wó bọ̀tá bá fẹ́ lọ bẹ̀ àwọn olè dáná torí ọ̀pọ̀ àwọn ni kò sí gbogbo àwọn yóò tó bẹ̀ pé adàbà kan second month mẹ́ta ká tó dọ́dọ̀ ẹ̀ wọ́n second month mẹ́ta bọ́ wọn ní bẹ́ẹ̀ ni ọ̀dà ẹ̀jẹ̀ á lọ lágbára Ọlọ́run lágbára tó nílẹ̀ Yorùbá á lọ rí kò sí ẹ̀ka tí ó ṣe fún ẹja débẹ̀ mo dẹ̀ gbéra mo dẹ̀ lọ bá mànú yẹn ẹ̀sà bí mo ṣe débẹ̀ mo ń bá sọ̀rọ̀ lọ́wọ́ pé Sẹ́ríkì gbọ́kílódé ń pa àwọn bàbá wa tẹ̀lé ń ṣe báyìí báyìí tọ́lẹ̀ jẹ́ pé ẹ̀rín ilẹ̀ bá tẹ̀lé ń jíwẹ́ wọ́n ń jí àwọn bàbá wa gbé wọ́n pa Dr. Aborode wọ́n pa Alamisa Kagbo àwọn tó ti pa fún. èyí mò ń ṣe lọ́wọ́ Sẹ́ríkì ò lísìtì sí mi rárá ọba ìgbà kọlù ni ọba ní hello DC ẹ̀ ń pè mí hello sir ẹ̀ ń pè mí olóyè Sunday Igboho ni wọ́n fẹ́ bá kíákíá ló ti pé DC kan ẹ sà ẹ̀ ń pè mí mò ń gbọ́ yín sà olóyè Sunday Igboho ni wọ́n ní àwọn kákó wọ́n fẹ́ bá yín sọ̀rọ̀ sà mo ní gbé fóònù wá Sálíù Sẹ́ríkì musa gba fún yẹn lọ́wọ́ ẹ̀ wọ́n fẹ́ máa gbé fún yẹn létí báyìí nìkan náà àwọn Fúlàní ẹ̀yọ̀ bọ̀ sí mi ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ tó tẹ̀lé mi ni wọ́n rí pé ó ti fẹ́ yìnbọn wọ́n bá ní bàbá ìwé ẹgbẹ́ ọ̀tún Fúlàní tó yìnbọn pa sáré tẹ̀lé musa gba ìbọn yẹn lọ́wọ́ Fúlàní yẹn wọ́n bá DC yẹn sọ̀rọ̀ pé àwa bá wọn sọ̀rọ̀ lórí gbogbo nǹkan tí ń ṣẹlẹ̀ ń bí báyìí ni so eléyìí lájọ ń ṣe lọ́wọ́ ní ìkẹ́nu àwọn ọmọ Fúlàní bá tún yọ ìbọn lẹ́gbẹ̀ẹ́ kejì bí ẹgbẹ́ ara àfin Sẹ́ríkì yẹn ọkàn ìyìnbọn yẹn ni gbáwó Sẹ́ríkì ni ó ṣèèṣì ni ó ṣèèṣì bó mo dúró tí yẹn bá yọ ẹlẹ́fún tó ṣèèṣì tí mo yẹn bá pa mí tán mo sá lọ́bọ̀ yẹn mọ́ yẹn náà lọ mo gbà á mo gbé fún kanáà àwọn tí ó tún tẹ̀lé mi mo á sọ fún ọ pé ọ̀rẹ́ mi pé mo ti rí pé kírímínà gidi ni apààyàn gidi ni tí ẹ bá ti lè wá gba àwọn tí tẹjọ́ ń pa ẹ̀ tó ń pa àwọn fámìlì wa lórí ẹ̀ ń bí mo fún ọjọ́ méjì kẹfì kó pa gbogbo igun mi báyìí ìtẹ̀ pààyàn ti tó ń bí àwọn tẹ̀ jígbìn yẹn ti tó ìgbà tí mo dé àbá Sẹ́ríkì àwọn mọ́tò tí mo bá ń bẹ̀ Range Fencer Camry ọkọ̀ tó mo wò pé ṣé màálù 80,000 ẹyọ kẹ́nẹ̀lẹ́ wá ń tà tẹ́fẹ́ra mọ́tò ẹyọ kan bíi 30 million ẹ̀ ti ta gbogbo màálù tẹ gbogbo fámìlì yìí náà so mo sá kúrò ń bẹ̀ lẹ́yìn ìgbà èmi padà sí Ìbàdàn so oríṣiríṣi threat bẹ̀rẹ̀ sí jáde ẹ ò ní right báwo sì lè sọ pé kí Fúlàní kó mẹ́yẹn kíníkà pẹ̀sì threat mi gan so wọ́n ò gbé kí wọ́n lè tó báyìí àwọn yẹn ṣe wọ́n hùwà bàjẹ́ lórí ilẹ̀ bàbá wa a lọ bá wọn ẹni wọ́n ń tírẹ́tì mi kí ni mo ṣe gan kí ni mo ṣe fún yín gan so Sẹ́ríkì yẹn náà bẹ̀rẹ̀ sí bí jáde oríṣiríṣi èyí tí wọ́n fi sọ pé òun rẹ́dí àti fa àwọn tí wọ́n sẹ́yìn jáde wọ́n bá ní ẹ àwọn bòròrò kan ní wọ́n dọ́dọ̀ òun ní sèpọ̀ jọdún mẹ́ta lọ òun dẹ̀ sọ fún wọn pé káwọn bàbá wa nígbà àrùbọ̀ àwọn bàbá pé báwọn bàbá rẹ̀ ní pé wọ́n ń tulẹ̀ fún wọn àbáwọn kọ́ ló ń tulẹ̀ fún wọn ni àwọn kọ́ ló ń kó mọ̀lú fún ni àwọn kọ́ ló ń gbó lọ́wọ́ ni dáadájú ó mọ̀ wọ́n dáadáa nìyẹn so wàhálà ẹ̀ sáà jọ ń lọ nígbà yẹn bá ní ti bá padà lọ ní ìjọ tí mo dá yẹn o láti lọ sọpọ́tì àwọn aráàlú o wọ́n máa pa mí o wọ́n máa gbé mi o wọ́n máa ṣègbà o ọlọ́run sì ẹ̀ tí a bá ṣàdéhùn fún yẹn ká mú ṣe àwọn aráàlú bẹ̀rẹ̀ sí pè mí pé tí mi bá wá sí Ìbàràpá ń jọ yẹn àwọn gbọ́dọ̀ sápò ń lu ni o àwọn Fúlàní ẹ̀ ti ń tẹ̀tẹ̀ wọn ti lé rí pa wọn pé àwọn lọ tí Ìgbòho bá ti wá wọn àwọn lọ kógun wá àwọn máa pa wọn rẹ́ ni o àwọn máa ṣe ni o ẹ̀sà ìgbà tí ọjọ́ tá à ń wí pé ọkọ̀ sójà tó wà ní Ìbàràpá ọjọ́ tá à ń wí ó tó 20 wọ́n wò pé so ìka ní àwọn ìjọba wa tí wọn kì í bá ṣe ìka ẹ̀dá èèyàn tí wọ́n bá kó irú security wọn kó lọ́jọ́ tí wọ́n ní gbọ́dọ̀ lọ yẹn tí wọ́n bá kó fún àwọn fámìlì mi ibi tí wọ́n wà yẹn Fúlàní
Fúlàní ajínigbé agbénipa ó ti sáko mẹtipẹtipẹ tán bá fi irú àwọn sójà yìí tán kó wọnú gbó tán fi bá wọn tírẹ́tì àwọn púpù yẹn wọ́n ti sálọ so ẹni security tó báyìí tó bá jẹ́ pé ìyẹn bá délé á fi tírẹ́tì pa àgbọ̀dọ̀ wá o á débẹ̀. wọ́n kó àwọn sójà síbẹ̀. tí mo ní fídíò ẹ̀ lọ́wọ́ evidence wà lọ́wọ́. ẹjọ́ ti ẹjọ́ wọn fẹ́ sí wa ẹjọ́. bẹ́ẹ̀ ni màá sẹ́ndẹ̀ sí i. so ìgbà tí mo dẹ̀ ń lọ mo ké sí area commander lọ́wọ́ láti Èrúwà pé kó tẹ̀lé mi mo dẹ̀ sọ fún commissioner police pé ibi tẹ́lẹ̀ kí n mọ̀ lọ yẹn màá lọ kẹ́dùbọ̀ kì í ṣe pé mo lọ ń jà ń bẹ̀ o kẹ́dẹ̀ lè mọ̀ pé mi lọ jà pé mi ò lọ ọbẹ̀ o ṣùgbọ́n kẹ́dẹ̀ lè mọ̀ pé mi lọ jà ẹ lè jẹ́ káwọn ọlọ́pàá yẹn wọ́n tẹ̀lé mi kó lè ṣe ẹlẹ́rìí mi ń bẹ̀ pé mi lọ jà bọ̀ gẹ́gẹ́ bí àdéhùn tí mo ṣe fún àwọn fámìlì mi ń bẹ̀ pé mò ń bọ̀ kálàfíà lè jọba màá wá bẹ̀ o bèbè dẹ̀ lọ́bẹ̀ ẹ̀rí àkọ́mọ̀dá tẹ̀lé mi àjọ débẹ̀ mo dẹ̀ àdírẹ́sì àwọn èèyàn á sọ̀rọ̀ so bèbè dẹ̀ kó mẹ́ ìgbà tí mo dẹ̀ kó mẹ́ tán so ìgbà tí mo kó mẹ́ tán wọ́n ní àwọn nǹkan jólé wọn sì mi ò mọ̀ pa yẹn níjú bẹ́ẹ̀ lọ àfi bí ó ṣe di pé wọ́n pé àjì ní kán lọ gbé mi wá kọmíṣánná lọ gbé mi wá gómìnà ní kán lọ arrest mi. ṣé sáwọn sójà yẹn rí yín nígbà tẹ́yìn débẹ̀. wọ́n rí mi nígbà mo débẹ̀ wọ́n dẹ̀ tún rí mi nígbà mo kúrò bẹ́ẹ̀. wọn ò ṣe kankan wọn ò ṣe kankan Ọlọ́run ò jẹ́ kí wọ́n lè ṣe kankan fún wa so wọ́n dẹ̀ sọ̀rọ̀ àdẹjọ́ sọ̀rọ̀ so ìgbà tí mo dẹ̀ kó mẹ́ta wọ́n pé wọ́n ní kán lọ arrest mi kán lọ gbé mi kán lọ kí ló wá dé sí báyẹn kí ló wá dé sọ́yẹ́ pé àwọn ọmọ Yorùbá ní Nàìjíríà fi àjẹ tó tó báyẹn kò yẹ kí Nàìjíríà ọmọ fi àjẹ wá tó tó báyẹn kò yẹ kí Nàìjíríà ọmọ fi àjẹ ọmọ fi àjẹ àwọn Yorùbá kó tó báyẹn kó dà so ìdí nìyẹn àfi bó ti ṣe di ìdájí yìí àfi bó ṣe di ìdájí yìí ni mo wà nulẹ̀ mi bí báyìí tí mo gbé bí ta nìyẹn àfi mo ṣe wà nulẹ̀ bí báyìí nílé ọ̀dọ̀ mi bí táwọn nulẹ̀ tí mo ń gbé tẹ́lẹ̀ tí mo ń gbé ní sáìdì sọ́kà mi báyìí àwọn àbúrò méjì kan wà ń bẹ̀ wọ́n ṣe wá nìyẹn ló bá jíde ní ìkẹ̀bí aago 7 àbọ̀kọ́ yẹn wọ́n sábà wá pè mí pé àwọn kan ti kó bọ̀lé ó dá òsì mi wọ́n yìnbọn bẹ̀ lọ́wọ́lọ́wọ́ gbogbo ara géètì báyìí wọ́n ti já nígbà láti dé wọ́n ti já géètì wọlé wọ́n ti tinẹ́ bọ ilé yẹn so rí jù bẹ́ẹ̀ lọ́wọ́ ti jólé ẹ̀ wọ́n dẹ̀ mọ̀ pé Ọlọ́run ló ní gbogbo nǹkan lọ́dọ̀ so Ọlọ́run tó àwọn èèyàn yín ti kàn mí lára wípé ẹ fẹ́ jáde lọ síbi kan tẹ bá lè fún wa ní ìṣẹ́jú 5 péré sí kí nǹkan béèrè nǹkan kékeré ni wọ́n ti pè mí wọ́n lẹ fẹ́ jáde nǹkan tí mo gbọ́ ń sìn ní ẹ má bínú ọ̀rọ̀ mo kó mo rò wá wọ́n ní gbọ́tọ̀rọ̀ bá tó sọ náà là á sọ mo rò pé a kò wo àsìkò míì ta lè sọ̀rọ̀ mo gbọ́ pé wọ́n láwọn gómìnà wọ́n sọ wípé káwọn darandaran kan máa daran lọ́sàn-án mo ní ṣe a fẹ́ fi kọ́fíù mu ẹran ni ìyẹn ìkíní ìjẹ́ ìró pé kọ́fíù lè mú ẹran. ok sir sẹ́rí ibi tẹ́tí mọ̀ pé àwọn bàbá wa wọ́n burú náà nìyẹn Ọlọ́run ṣàṣàánú wa lórí ẹ̀ then pé wọ́n náà fẹ́ fi mí jẹ olórí Àmọ̀tẹ́kùn rẹ̀ náà jóye kankan mi ò jẹ Àmọ̀tẹ́kùn kankan káwọn tẹ̀ mọ́ fi lọ mí. àmọ́ fẹ́ bẹ̀rẹ̀ wọn náà pé ṣé òótọ́ ni pé wọ́n fẹ́ gbé orí lọ sí àárín. èmi ti sọ láàárọ̀ pé èmi ò sọ lórí Àmọ̀tẹ́kùn kankan bí ṣe kíkí láńtẹ́mí sọdẹ́ náà kí ló táwọn bàbá yẹn mọ́ fi lọ́kùnrin ọ̀lọ́ wa náà a ní kẹ́ parapọ̀ kẹ́ rẹ̀ wá lọ́wọ́ kẹ́ bá lé gbọ́n Fúlàní tí ń gbé àwọn fámìlì àtúnṣe wa léṣe tó ń pa ọgbọ̀n nǹkan wa jẹ́ kẹ́ lé wọn kó lẹ́ Yorùbá kẹ́ lé wọn kó lórí ilẹ̀ bàbá yẹn wá ní kẹ́ rẹ̀ wá bàbá yẹn sọ lórí Àmọ̀tẹ́kùn mi ò ṣe mi ò jó ìkankan ohun tẹ̀mí fẹ́ ni pé gbogbo Fúlàní ajínigbé ẹ̀sìn máa kó lórí ilẹ̀ bàbá wa sí èmi sì wà lórí ọ̀rọ̀ yẹn mi ò padà. ó dáa kẹ́ tó lọ èèyàn kan wà náà tó náà ń jà fitafita bíi tiyín ní ọ̀dọ̀ àwọn Ìgbò tí wọ́n ń pè ní Mazi Nnamdi Kanu. Ǹjẹ́ ẹ̀yin rí ọgbọ́n kankan kọ́ nítorí tẹ bá rí àwọn tó ń lò bí Àmọ̀tẹ́kùn tiwọn ó dàbẹ́ ni pé wọ́n gbóná yanranyanran Àmọ̀tẹ́kùn tiwa wọn láwọn ọmọléèwé kankan náà ń dá dúró mọ́ lọ́dà ń kà nìyẹn o. Ǹjẹ́
ìjọ possible kí ìfọwọ́sowọ́pọ̀ wà láàrin ẹ̀yin àti irú àwọn èèyàn báwọn. ẹ ṣe sá ṣe mọ̀ pé èmi kọlà. Màmá mi náà kọlà, ìyá mi náà kọlà, ìyá àgbàgbọ́. èdè tí mo gbọ́ jù ní èdè Yorùbá tó dá sáká lẹ́nu mi. ẹ ti gbọ́ tí mo sọ fún mi dáadáa. Bẹ́ẹ̀ni. èmi dẹ̀rẹ̀ tí wọ́n fẹ́ kí bẹ́ẹ̀ ṣe jẹ́ bàbá fún ẹ kí wọ́n sá ṣe báyìí tí wọ́n fẹ́ káwọn bàbá mi màá dọ̀bálẹ̀ ni tí wọ́n fẹ́ kí mọ̀ mi màá dọ̀bálẹ̀ ni ìwà wa ọ̀pápọ̀ àṣà wa ọ̀pápọ̀ ṣètìlá start ìǹdẹ̀ mẹ́ni yẹn rí Ọlọ́run rínú mi pé mi rírí mi lẹ́fà sọ̀rọ̀ rí láyé mi ohun tẹ́mi ń jà fún ni pé gbogbo Fúlàní yesman ẹ kú lórí ilẹ̀ bí ó bá ẹ mọ́ pa wá mọ́ ẹ mọ́ jí wa gbé mọ́ ẹ mọ́ dà wá láàmú ẹ jẹ́ ká la fi ọwọ́ lórí ilẹ̀ àwọn bàbá wa ẹ fáwọn ẹ̀gbọ́n tó bẹ́ẹ̀ lóye bò ẹ jẹ́ kí wọ́n lè wálé kọ́kàn wọn balẹ̀ báwọn lọ lu bàbá wa bí káwọn fámìlì wọn mú wálé láti lè gbọmọ ni sáwọn fámìlì àti ìwé lókè yóò di kí wọn mú wálé mọ ni ṣé kí wọn wá lu bàbá wọn mọ ni kí ló dé gan tí Nàìjíríà fi yà jẹ Yorùbá kí ló dé ẹ̀gbọ́n náà sọ̀rọ̀ sókè lórí ọ̀rọ̀ Nàìjíríà wọn fi yà jẹ Yorùbá pọ̀ tẹ́ bá dé Àbújá sìn tẹ́ lọ sí Kaduna ẹ wọ train tó tutù tó yẹ mbẹmbẹ tí ọ̀sẹ̀ tí ó sì ń kankan fún yín so tí wọn ọ̀dẹ̀ bí Yorùbá dá káwọn agbéra láti lè sè é kí àwọn sọ pé à ń lọ sí ọ̀dọ̀ tí wọ́n lọ́hùn-ún afẹ́mọ́ lọ tí wọ́n pé afẹ́mọ́ kidnap wọn afẹ́mọ́ pa wọn agbára wọn ká akọ́dà lè nà wọ́n bẹ̀. so ọ̀rọ̀ yìí ẹ bá wa bẹ ìjọba Nàìjíríà kán bá balẹ̀ gbogbo àwọn Fúlàní ajínigbé kò lórí ilẹ̀ Yorùbá pátápátá wọn dàpọ̀ lọ́ba tán sẹ́fìrì. ẹ ṣeun ẹ ṣeun ẹ ṣeun ẹ kú ohun ẹ kú ọ̀rọ̀ ẹ kú ọ̀rọ̀ ìlú alájọbí àgbèwà alájọbí àgbèwà wọn ló ní kẹkẹ ogún alábàjá lọ́gbọ̀n olókùnrin adé fún ọdún ìbákú kí ìṣọmọ bíbí inú àgbọnìrègún wọn ní kó rúbọ nítorí wọn ní kó fàdíyẹ ànàkọ rúbọ ó ṣe ikú òpá ijó níjó ayọ̀ níyọ̀ ó yan àwọn awòrán ó yanu kó tó ìyàwó ló bọ́ sí lẹ́nu ẹ ní òfo ẹ ní kòkó ẹ ní ṣàwọn lẹ́yìn gbèsè tó àbàlá ìṣù ẹ ṣé o. ẹ ṣeun ẹ ṣeun ó dàbọ̀. Thank you so much. Yes, it's been a fantastic interview. Fantastic. That was a good interview. Thank you so much. Thank you. God bless you all for joining me. That was some interview and a half. Wow. Ẹ ṣé púpọ̀ gan ni. Ṣẹ̀rí wọ́n ní bí wọ́n ṣe wà látàná báyìí gbogbo oríṣiríṣi ló ń ṣẹlẹ̀ so wọ́n láti lọ ṣùgbọ́n wọ́n ní ṣókí lọ́bẹ̀ oge ṣókí. I can't believe this 1,600 on Facebook, 1,600 on Instagram. That's big. That is big. You know. Sorry that we couldn't speak in English. He told me he will speak in Yoruba and we must respect everybody's language. If you speak to a French leader, he will speak French. If you speak to a Russian leader, he will speak Russian. If you speak to a German, he will speak in German. So please forgive us. What he was trying to say was to explain his own side of the story. He never told any Fulani to leave the land. He says there are criminal elements who are in the place and he's going to speak to their boss, the Seriki, and it seems the Seriki himself must be up to something, that the man is living large. He doesn't believe that it's from cows that the man bought so many cars, and that the Seriki is controlling the people who own the land, and that is unacceptable to them. And that, yes, that they've called him to come and be the head of the vigilante group called Amotekun in Yoruba land, that he's not interested, he's rejected it. He said he has met Chief Bola Ahmed Tinubu before, but they met at Bodilon in Lagos, and he gave him 2 million naira on that occasion. And he tried to persuade him not to support PDP at the time. So he denied that he had anything to do with Ekiti. That nobody can say he was involved in the Ekiti thing and all that. So he says he's ready to do whatever it will take to make sure that they expel criminal elements from every inch of Yoruba soil. He says it is a legitimate demand and that nobody, no governor can
convince him that the governors who are asking him to come and head the Amotekun security outfit, that he's not interested at all. He wants to do his own thing. He doesn't want anybody maybe to induce him with any big position. He said he's not a hunter, and so he's not a security man. He said he's been making his money for many years, selling cars, going abroad to bring in vehicles to sell in Nigeria. I asked him how he made his money, because there was the rumor that he made money from thuggery, and he said no, that he's never been a thug, that yes, he's a bold man. He grew up in Modakeke during the war of Ife and Modakeke. He was there. And he says he believes that there are powers that the Yorubas had in the past, but that the white man came, brought his own religion, and used that power, to remove our own power. And that so those powers are available if you are truthful, if you are not a useless man, if you are so. He believes that he has some supernatural power that can be used to fight any intruder. He believes that the Fulani herdsmen are intruders in Yoruba land. He believes that the government, and this is very important, the government of Nigeria can bring an end to all this kidnapping and all this nonsense if they truly want to. That the day he said he was going to a Barakpa or wherever, that they brought in about 20 truckloads of soldiers to the place. That he was now wondering that, so if you had all these soldiers, so how come you are not able to prevent all the killings? How come you are not able? So what he is saying in effect is that there must be a kind of tacit support for the Fulanis by the government, which would be unfortunate if it is true. So, as I said again, I will apologize that we have to speak in Yoruba, but you have to respect his language. That's the language he speaks, and he was very fluent in it. He was very comfortable in it, and we needed to make him comfortable. Mr. Dupe Ashama, thank you so much. Mr. Otenia, thank you. Omasabua, thank you so much. I've seen a lot of my friends on these platforms. Thank you so much. So we thank you so much for everything that has happened this afternoon, for joining us. Some of you have been on this platform now for nearly 3 hours. It's unbelievable. Thank you so much, and God bless you. Olufemi Awuyemi, Agbawo Agbaye, how are you, my brother? How is everything going? So we thank God. We thank God. It's incredible. It's incredible. The man is in his house. He says he's not going anywhere. He's not running away from anybody. He's in his house, and that's it. So God will bless everyone, and we will continue to bring you the best interviews anytime from anywhere. Ademola Adedoyin Ogailepo, good to see so many of my friends. Thank you so much. Thank you so much. We thank Ayo Anthony. Thank you, Ayobami Olorukomi here. Thank you so much. Yoruba Dunko, I wish, our country will begin to encourage. I feel bad that I'm not able to speak any other language, Nigerian language apart from Yoruba. I would love to speak Igbo. I mean, anyone who ever read Chinua Achebe or John Munoye and all these great writers, Cyprian Ekwensi, will know that they must have understood their languages very well for them to be able to write, so brilliantly. So that's it. It is well. It is very well. No, please let them insult. You know those who have smoked something this afternoon. Let them continue. Please ignore them. That's what they are looking for. They are looking for. They are looking for attention. So don't give it to them, please. You can see so many people are here. And then so it's normal for you to see a few demented souls. That's normal. So don't worry yourself about them. Please, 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 in the name of God, let's continue to do what we need to do, Some of them are trolls, so they will come when they see that you are doing great things. Mr. Lanyika Kode, Yomi, Ojubao, Michael Ogunteibo, thank you so much for watching. Wow, Facebook has been on fire today. It's
It is well. It is well. I can tell you that I'm very pleased with the interview. It went extremely well. In fact, it went beyond my expectation. You will know that Sunday Igboho is a very intelligent man. You cannot, there is no way you can, there is no way you can be that great if you are not intelligent, you know. So that's it. It is incredible. It's incredible what has gone on today. I can tell you. Yes, there are a few of them will be here. So please don't worry yourself at all. Don't worry yourself. Yeah, just a minute. Let's take care of some things here. We always know what to do. When you see a few mad people, you take them out. So we've taken them out. Yes, thank you so much. Oh, Solomon Ibrahim from Toronto, thank you so much. You know, Lolade Adewuyi, how are you? Thanks so much. Thank you. Adenike Ebony, thank you so much. Yeah, we are going to post the interview both on Instagram, on Facebook, on YouTube. It's going to be everywhere. It's going to be available, you know, everywhere. So you can you can enjoy it anytime. Yes, sorry again that we couldn't translate mysticness. Yes, Deborah, there is no reason why you should not understand Yoruba. Okay, so maybe this is an opportunity for some of us to learn any other language that is not our own. I would love to be able to speak Hausa or speak Igbo. Unfortunately, I'm getting old now, so I don't know if I will have the time. But even if it's just the basic things, you know, in those languages, we should be able to. We still have over 1,000 people on Facebook right now. Madam Bosse Akinyode, how are you? Thanks so much. She's watching from England. We have people from all over the world. I've seen people from Brazil. I've seen people from every part of the world. Yes, let's know where you are reaching us from. So let's do a roll call. Thank you, Otubadini Ogunriade. Thank you, sir. Yes, Evans Ike, thanks. Akintayo Ayo, thank you. Unique, Olayinka Sam, thank you. Tunji, Oluwanishola, Kunle Olashoju. How are you? Good to see you again. Amzad, Miriam, Buki, Olus. You know, so there is, wow, this is Silas Babajide, Omoyele Odutayo, Samuel Oluwaseun. Yeah, everybody has the right to self-defense. If someone, an armed robber enters your house, you have the right to defend yourself. So there is nothing anybody can do about that. Yeah, me say lebolo. Ebolo. I follow Jebe, I believe. There is a vegetable my mom used to cook called ebolo, and I used to enjoy it. Yes, part of his house was burnt last night. You know, it's unfortunate, but he's unruffled. He's not bothered. He believes that it's a huge sacrifice he has to pay. Nobody does that if you are not ready for everything. You must be ready for everything. When we were fighting for June 12 in those days, many of us could not sleep in our houses for a long time. We were running helter-skelter. I was put away in Alagbon detention center. We were there. You know, we suffered. You know, eventually I had to run away. You know, and for 3 years I couldn't enter Nigeria from 1995 to 98. So he's very intelligent. Yes, Mr. Akinola Suju is a very, very intelligent man. You know, those of us who grew up in the rural areas and all that. Yes, and we both grew up in Modakeke, which is interesting. He was surprised when I told him. And what surprised him the most was when I gave him the Oduifa. You know, that was the final thing. That Oduifa touched his heart. You could, I'm sure he was feeling the vibrations from there. You know, Yoruba, they call it the language of the gods, you know. So it's a very spiritual language. I'm sure Igbo is also a very spiritual. I love to read anything by Chebe, anything by John Munoye, anything by people of Igbo origin. I've read a lot from that part. And I know that Igbo is very, because I always feel the proverbs. Okay. Masabuwa said some of them were translating while the interview was on. So I'm happy
you are lucky. You can't quit them blind. You are lucky. You are even but you understand Yoruba. That's good. I have people who speak all the major languages. This Biscom Television speaks impeccable Yoruba, impeccable Hausa, and his English is Queen's English. So that's the way it is. That's the way it is. It is well. It is well. It is well. So that's the way it is. Yes, we thank God for a good interview. Thank you, Deja. Thank you so much. How are you? Funky. Thank you, Larry. Ayo Adedayo, Bobagua, Sunday Samson, Adeoti, Olaide Martins. It's so difficult to learn. From Brazil, from Germany. Yes, Ebolo, green, very beautiful. I've asked my assistant to help me look for it from Dublin. Yes, I haven't tasted Ebolo in a long time. From Sweden. Wow. From UK. Everybody's concerned about Nigeria. Kazim Ayota, Kazim Agbola, both from Germany. Akin Shesho, thank you so much. Diolun, Diku, and Associates, how are you? It's been a great afternoon. You are watching, I believe, from Croydon, United Kingdom. So many people. JP from UK, Samson Abdul Nicholas. Prince Oyewole, Solomon Koladibola Yinka Dada, Shindra Mura, Femi Adisa Ogunlade, Ramon Dewuda Kenrile Ladipo. Thank you. Louis Kanyokande Ilori, and my own sister, Professor. Wow. How are you? How are the children? Senator, I mean, what am I doing? And about Max Buma, Emmanuel, how are you, sir? I mean, actually, you could see it was unlawful. He's very confident. I mean, when you have your people behind you, when you have the prayers of your people, with you, there's nothing to fear in life. Yes, I agree with you. I enjoy the interview myself. It's not every time that you interview someone and people. I really enjoy this. He's so intelligent. Now I have no regrets whatsoever for all the opinions people have been pouring on him. He's such a great guy, and I must thank his team. He has a team there, his PA, and then my own man, Michael Adibouye, made the interview happen. He facilitated the interview. So he was there. I told him to please stay with him and make sure that the interview happened. A good reporter is as good as the sources available to him. How did I learn? I have a first degree, Bachelor's of Arts degree in Yoruba from Ilefe. So that's how I come. I speak a lot of Yoruba. Tolu Alaiwa, how are you? Oh, you didn't watch it. Sorry. Well done. Thank you so much. Thank you. I'm just interacting with people for the next 1 to 2 minutes. Okay. So let me play our usual interview, our usual music.
So please don't miss the interview this evening with Dr. Dakuku Peterside. Please, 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 please. It's going to be another good interview. I have so many messages on my WhatsApp, so I wanted to play a music. We have a music we play before we go ahead. This thing was, and thank you, Stella Kukola, thank you so much. You are meeting from London. Thanks so much. Shakira Sonia Akonji, thank you so much. Yes, we just want to end this on a happy note. If you can dance, dance, you are just fit for it. It's called Bouquet by Simi. Now, this is our woman time here. Greetings from Australia. Very intelligent man. We have translated it for those who understand. It will be summarized and be translated. Okay, we'll just give you 1 minute more and then we go. Let's go to Timbo Free. One of my favorite groups of all time.
Okay, just one more. We have to go to Ghana because I have a lot of my Ghanaian friends watching from. We must do something from Ghana. Just 1 minute. Just 1 minute. Oh yeah, Papa. This is from Ghana now. Oh yeah, Papa. And this is specially dedicated to the memory of our great leader. Yeah, the late President Jerry John Rawlings, also known as Junior Jesus. He's been buried this week in Accra, Ghana. Yes. Yeah. Oh, yeah. Papa. Oh, yeah. Oh, yeah. Oh, yeah. Thank you so much, ladies and gentlemen. Love you all. Love you all. Stay wonderfully blessed. So, yeah. It's time to go. Whatever at the beginning was have an end. I'm going to miss you, but please join me 8 p.m. this evening as I interview the man we all call Mr. Turnaround, and that is Dakuku Peterside, my governor. Thank you so much. See you at 8 o'clock. Thank you. My baby. Come now. They can see you. Where are you running to? Where are you running to? That's my baby. Where are you running to? Thank you. Goodbye. God bless you. Yeah. Thank you so much. Thank you.